Shodun ilodun ayo mi baba Shodun ilodun ayo mi o From January to December ma je nka wole ri sokun Shodun ilodun ayo mi o Shodun ilodun ayo mi baba Shodun ilodun ayo mi o Shodun ilodun ayo mi baba Shodun ilodun ayo mi o From January to December ma je nka wole ri sokun Shodun ilodun ayo mi baba Shodun ilodun ayo mi baba Shodun ilodun ayo mi o From January to December ma je nka wole ri sokun Shodun ilodun ayo mi o Shodun ilodun ayo mi baba Shodun ilodun ayo mi o Shodun ilodun ayo mi baba Shodun ilodun ayo mi o From January to December ma je nka wole ri sokun Shodun ilodun ayo mi o Emi Oluwa Jehovah n be lara mi nitori to ti fi ami ororo yan mi lati gbadua fun awon onirobinu je okan ati lati tu awon ti sopo fun sioni fun gbogbo eniyan ti wa ninu ibanuje ninu odun yi adua fun awon otoshi ati adua fun gbogbo awon alawo pe eniyan papa onirobinu je okan lati fi adura kede itusile fun awon igbekun ati adura itusile fun awon onde tori na alaafia olorun aanu ati ojurere pelu ife re ko ma gbe ninu okan awon eniyan to n gbo ohun mi ninu adura lowo lowo lodun yi loruko jesu ni mo gbadura fun gbogbo okan to n gbo mi lowo lowo iwo to teri wonu odun yi pe e o ni fi ekun bere odun yi loruko jesu be e si ni fi ekun pari odun yi loruko jesu ma gbo o orin to n gbo yen o le tun ko orin yen fun rara re bi o tin gbo orin yen olorun fe ko bo kuro lowo ogun ninu odun yi oluwa lo ran mi si o lati gbadura fun aseyori re lodun tutun from January to December oluwa ni ki n so fun o pe a ki yo gbo ohun ekun ati ofo ni inu ile re mo bibeli wi pe a ki yo gbo iwa ipa ninu ile re mo idaworo tabi iparun sugbon iwo je odi igbala o si pe odi re ni igbala mo koko ki o ku orire pe oluwa le so iwo na lati wonu odun tutun from last year January to December last year to koja lo Olorun re mo ku oyo kuro ninu ewu awon te jo se January da ni last year won ti ku be opolopo ti de ni igbagbe awon te jo se December to pari nko ni bo ninu opolopo won wa gbogbo won ni won ti ku be ni aimoye eyan lo ti si segbe sinu odun to koja Olorun wa fun emi ati wo ni ori ofe lati le wo odun yi loruko Jesu o si ni fi ekun bere odun yi loruko Jesu kokan ma dupe lowo iseda re ma dupe lowo Olorun tori to seun ti anu re to duro lai lai iwo ma gbe ohun ori yi soke ma dupe lowo Olorun Olorun fe o si fe o lati wa ninu aye yi ninu alaafia lodun yi Oluwa o se o Oluwa o se
Oluwa Ose Oluwa Ose. From January to December, Olumilaja. Mo tun rodun tutun layo, Oluwa Ose. Ma ko orin yen be, sha ma ba won ko orin yen bo tin gbo orin yen. Loruko Jesu, Oluwa yo gba ohun ope re bo tin dupe fun Olorun yen. Baba ati mama, sister ati boda, odun tutun lo tun ti wo yi. Se iya to je olodun to koja yo tun pada je olodun yi ni. Se ebi to fodun esi pa o yo tun pa olodun to tun wa yi. Arakunrin atarabirin, ohun to ni le si se ni pe lati gbadua o, gbadua fun aseyori odun tutun yi. Ninu idamu to la koja lodun to koja, o gbodo tun wonu idamu yen ninu odun tutun yi. Nitori pe yo ba so wipe ape mora eni ohun la npete ni dire o. Akoko fun ore lati gbadua itusile ninu odun yi. O ba je kristeni, o ba je muslimi, ko da ko je elesin abalaye, adua yi o yo enikeni sile. Ohun to nilo ni pe ko gbadua fun aseyori re lodun yi. From January to December, Olorun ma je ki n fi ekun bere, be mo si ni fi ekun pari re loruko Jesu. Ma gbagbe o, osu meji lagbako ohun lo wa ninu odun yi. Mo mi npe 12 months lo wa ninu odun to nwo yi o. O si ni lati gbadua fun akaso pini titi de ikeji la pe emi o ni ti si ofin aye, mi o si ni ti si ofin osu kankan ninu odun yi loruko Jesu. Ma gbagbe o, 52 weeks ohun lo wa ninu odun ta tun so yi na bakan na. To ba ni gbagbe 365 days ohun lo wa ninu odun kan. So wa da ko fi ibanuje bere lojo kan, ko si fi ibanuje pari titi de 365 days. Omi kon ni temi to ba ri be, arakunrin iwo na gba iseda re mu. Mama iwo ni mo nba wi o, iwo iya olaja yi ni mo nba soro. Iwo to nkoja lo lori titi yi, gbogbo iwo to joko ohun to wu ko ma se lowo. O se je ka jo lo ninu adua, tele mi ninu adua, ma ba Olorun soro di ori eleda re mu. Mo fe ko mo wipe lojo ti okun ba se ni won ton ki eniyan wipe o ku orire. Baba ati mama, gbogbo okan to npo mi won ki o ku orire ninu odun yi loruko Jesu. Ogun to ja Olorun to koja ko ni ja fun mo bayi. Opolopo ri ogun ni December, won wo ogun yen titi wo January. Opolopo ri ogun yen wo February, be lo se gbe ogun yen titi titi todun yen fi pari. Iwo gba o, omo to ku mo lowo lodun to koja o ni rogun yen mo loruko Jesu. Iwo alaboyun yi gba o, oyun lo ma npaje lara re lodun to koja. Odun to sese wo yi, oyun ma duro lara re, be o si bimo ayo loruko Jesu. Iwo sa tewo re, o ya gba ori eleda re mu, gba ori eleda re mu. Baba ni oruko Jesu, ma je won fi oku mi ranse sile lodun yi. Ma je won foku omo mi ranse sile si mi ninu odun ti mo tu mo wa yi. Oluwa o, ma je kemi o kagbako loruko Jesu. Ma gbagbe mo ni ko ma gba adua yen be mi na se ngba ni o. From January to December, ma je ki won fi oku mi ranse le. Oluwa o, ma je won fi oku omo ataya mi ranse sile. Ibikibi ti n ba wa loke erupe, Oluwa Shade Alaabo mi lodun yi, ami loruko Jesu. O da mi loju pe ori re o ni gbabuni lodun yi loruko Jesu ti Nasareti. Ami, o ya tebe mi ninu adua yi. O le kawo re sori re bayi di ori leleda re mu. Oluwa o, ori temi o ni gbabuni lodun yi. Oluwa o, laarin awon ti won fi eje re se tutu fun aseyori odun tutun yi, Olorun yo emi atomo atebi ati idile mi kuro ninu re loruko Jesu ti Nasareti. Yo ri be fun o bo se n gbadua yen. Gbo o, Bibeli pe ke ma fi adua ra igba pada, nitori pe buburu ni gbogbo ojo. Mo fe ko mo daju wi pe gbogbo ojo to wa ninu odun yi, o se se ki didara wa nbe, o da se se ki aburu wa nbe. Oluwa o, ta ba ri alagbara okunkun to nipa emi mi lati pa lodun to koja, ti ori mi mu to wa pinu lati fokun ja mi lodun yi,
Oluwa je ki won ku bi bi atupa ti o lepo ninu gbogbo igbimo te to di di ote si mi nitori ogo mi lodun yi Oluwa je won di eni koto gbogbo awon arogo saju ologo awon igbimo arogo pogo je eyin ka eniyan to ma njoko le ogu eni eleni lodun tutun won ni eri won ti jagile ra won re mole ko le serere lodun yi mama boya ohun yi wa ninu aye re baba boya ari enikan to joko le ogu aye re mole ma gbagbe o to ba ranti pe olorun ti da otogo togo lati iberi aye re wa supe awon alagbara kan ni won joko le ogu re mole ti won o je ki o se aseyori iwo na gbadua yi ma gbagbe ika eniyan ninu bibeli rakeli to joko le re wura baba re ni je ti won ririn ajo won pelu jacobu ma gbo won ririn ajo debi kan baba re sare le won o ni e duro o ni nitori ti mo n wa nkan mo si gbadun ri ewe wura mi yi ṣugbọn bibeli je ko ye mi pe rakeli si gbe awon ere na pamọ sinu ibakasi e o si joko le won mole wo bo ti joko le won mole be ko gbin ko soro labani baba re si n wa gbogbo ago ṣugbọn ko ri rakeli ko si dide o wi fun baba re pe ki baba ohun ma binu ohun o le dide nitori pe ohun se nkan osu ha oluwa o ta ba ri gbogbo ika eniyan to pinu lati fi nkan osu joko le oku aye mi mole oluwa je ko ma binu sonu lowo lowo ha abalajo awon ika eniyan won ki saanu eda o omo si baba o gbe eto baba re pamo o wa joko le mole iwo na wa gbadua oluwa o gbogbo eni to fi nkan osu joko le ogo mi oluwa fi na si won nidi oluwa je ki na o ma jo won run ni kia kia loruko jesu ti nasareti ami ota lo na mi titi lodun to koja ti o yi mi mu to tun pinu lati fogun aye ja mi lodun yi oluwa o je ko fi owo ara e sara e oluwa o mo fi irin ajo odun yi le olowo mo fi gbogbo irin ajo aye awon omo ati aye ami ati ebi mi le olowo loruko jesu a o ni rin ninu agbara eje lodun yi loruko jesu ti nasareti from january to december odun yi mi o ni je gbese ku ninu oja yi iwo iya olaja iwo lo laduwa yen o aye ti ri omo ti nsowo eni kan be legbe re ko fe ko taju ohun lo o wa n gbadua pe ko tile kun shop re pa oja ti ara ale re nta niwo na nta won o ni ero rere si olatoju to ti pe ṣugbọn ladun yi oluwa ni pe o ma bo o ya pariwo gbadua daada oluwa o gbogbo eni to mu shop ti ni gbogbo eyan ti n taru oja ti mo n ta to na mi o ni ṣowo jere to ni ki n je gbese kuro ninu oja oluwa iru onitohun olorun e je ki won luko nle ngbele fun ibi aye re ko ma jade wa shop mo oluwa gba ogo mi jade loruko jesu ti nasareti baba ni oruko jesu from january to december odun yi mo ko lati sun ekun kikoro loruko jesu oluwa o je ki n se rere ninu odun yi osu mejila ohun ni odun kan o gege bi mo ti wi lekan mo gbagbe pe 52 weeks ohun lo wa ninu e 365 days ohun lo tun wa ninu odun yen oluwa o mo fi awon osu yi le olowo ni kokan fi ri aye mi le mi lowo mo wa fi gbogbo osu yi gbadua gbogbo iwo to n gbo mi iwo na ma tele mi lo ninu adua yen oluwa o ogo january ti mo n lo yi oluwa je ko te mi lowo baba ni oruko jesu ayo february odun yi oluwa emi ni mo ni oluwa fi le mi lowo eni kan ki ba yimi mi du mi gbogbo ire ti n be lodun yi temi lo ma je ire to wa ninu osu march oluwa gba fun mi ni kiakia baba o alaanu atole ori ofe ni o iwa wi pe iwa yo se iranlowo fun eni ti o se iranlowo fun oluwa ninu awon to ma ran lowo ninu osu april oluwa o emi ni ko je ko je eni akoko lo iranlowo si mi losu april oluwa oluwa saanu aye mi oro ati ona to wa ninu osu may oluwa je ko tebi lowo ni kiakia ibukun osu june
baba wa fi le mi lowo iwo na ma gbadura yi mama o lori ise to ti je koro yen bible bu ko ba bonu aye re aye bere si pri olorire oluwa o igbega july oluwa je ko je temi baba ni oruko jesu aseyori osu august olorun wa fi le mi lowo je ki nse aseyori je ki osu august ko san mi sowo ko san mi si re iwo ma gbadura yi o bi mo se gbadura na ohun ti mo mo ni pe ko ye ko sun lo rara o ko ye ko to gbe nibi to wa awon adura ti mo n gba lesese yi ti mo n fi osoosu gba yi ogo ti mo n bere fun osu kan o je awon ogo to ma ri gba ninu osu kankan titi to ma fi de december baba ni oruko jesu ko to di osu ba ibanuji aye oluwa ma jo ba sinu ile mi baba ati mama iwo na teramo adura yi o Oluwa o ijamba to wa ninu osu baba September ni October ni November ni December ni ta ba ri agbako ati ofo pelu idamu to ma npa opin odunrin Oluwa ma je ko kan mi taya tomo te bi tara osu September ki ma gbe labe ojiji olodumare agbara abu Olorun ko wa ninu aye mi atemi atomo a o ni ti sofin aye osu October kin di eni igbala loruko Jesu nigba to ba wa do su November kin di asegun laarin gbogbo eniyan to wa loke erupe Oluwa o ni December Oluwa so mi di alayo repete lopin odun yi kin le dupe ki aseyori mi le to mi lowo ami loruko Jesu ti na sara ti o mi nira baba fun mi lo mi nira eyin ladun o mi nira baba fun mi lo mi nira asiko ti to mo fe jade lagijo eyin ladun o mi nira baba fun mi lo mi nira akiju ipaju oye mi olorun akiju ise oye mi eleda mi ipaju osi ti mo lo lodun to koja ko gbodo ba mi wodun ti mo wa yi oluwa oni lodun omi nira olorun tete fun mi lo mi nira alagbara o oni lodun omi nira baba fun mi lo mi nira oni lodun omi nira baba fun mi lo mi nira asiko ti to mo fe jade lagijo Oni lodun omi nira baba fun mi lo mi nira ninu orin atadua yi o da mi loju pe adun omi nira ohun lodun yi ma je fun won loruko Jesu gege bi orin to n gbo yen pe adun yi odun omi nira ni asiko ti wa to fun won lati jage lagiju ti aye ti o si loruko Jesu Olorun ma fa mi yo ninu agiju emi mo ma gbe mi soke lodun yi ma gbo o Oni lati serere asiko ti to lati jade lagiju Oluwa o se odun yi ni odun omi nira mi yo mi kuro ninu agiju ise ati osi adanwo to ba mi ni last year ko gbodo tun ba mi lodun yi Oluwa o sebi iwo lo mu awon omo Israeli jade lagiju ise ati osi o si gbo igbe won o si ro ojo mana kale fun won Oluwa rojo anu fun emi na lodun yi gbogbo ogun ka sise bi erin ka ma jeje iliri Oluwa jo dopin lori aye mi lodun yi Oluwa o se odun yi lodun omi nira mi o emi o gbodo tun somo odomo won o ni seru ore be won o ni seru ebi won o gbodo somo odon loka igbe aye mi o gbodo poluku musu lodun yi Oluwa so mi domi nira ni oruko Jesu baba bi mo se n gbadura yen mama bi mo se n gbadura yen Iwọ na ma gba ti e toro n to da mi loju ni pe alaseyori lo ma je lodun yi loruko Jesu oro Olorun to so fun mi ninu iwe Psalm ni wi pe emi ma dabi igi ti a pin si eti ipa odo ti n so eso re jade ni akoko re o lewe emi ki yoo si re a je wi pe ohunkohun ti mo ba ti se ohun ni yoo si ma se dede Oluwa je ki n dawole ohun rere sise lodun yi mo gbodo se aseyori mo kuro legbe agan mo dolomo arigbejo iwo arabirin to nwo mi yen iwo to n gbo ohun mi loruko Jesu
ta ba ri pampe ti aye fi si o ninu pe o ni sabi amo lodun yi atu o sile lagiju ailomo loruko Jesu o ya di olomo be iwo gbo o iwo baba ti a ti gba ise lowo re mo so ni oruko Jesu amu oku lagiju ko ni ise lowo o ya gba ogo ise tutun ninu odun yi loruko Jesu be lo ma ri iwo na ma ba mi gbadura yi loruko Jesu ti Nazareti e o ni fi ohun rere sawati ninu iran yin loruko Jesu amen gbogbo ide ta fi de mi de ise mi seke seke ta fi de mi oluwa ma jadanu oluwa ma jadanu je ki seke seke na o ja sonu loruko Jesu mo gbadọ sumo bi ayo mi e ma wu elomi iwo to mo ko le mo bo se ma gbadura yi ni o baba ko le mo bo se ma gbadura yi ni mama aye ti ri elomi ninu idile won ri pe ologun ni won wa so seke seke mo nidi bi igba ti eniyan ba de seke seke mo bo nidi to ba su siwaju atu su seyin to ba tu akoko lati rin de bi aseyori re nitori po wa ninu ide ati igbekun satani won o ni je ko sumo be iwo na fori kan iwaju eleda re oluwa o ide ta fi de mi lati igba iwe mi wa to je pe ton ba ti ni ki n wa sibi ise mo ma n saba ni ijakule elomi oko ni problem ti e ohun gbogbo to je adanwo fun o loruko Jesu tori po wa ninu odun yi from January to December olorun yo gba iponju yi ninu aye re loruko Jesu iwo na ma ba mi gbadura yen o ma ro pe won da gbadura fun o bi mo se n gba ni ko ma gba fun ra re mo de mo wi pe loruko Jesu iwo na yo bo ni agiju ise ati osi gbogbo ide ta fi de ni de ise mi e ma ja loruko Jesu e ma ja loruko Jesu e ma ja loruko Jesu to ba se pe ni tooto ni olorun ja ide ku lara peteru nile tubu bibeli wi fun mi iwe ise awon apostoli ori kejila ta ba lo wo lati ese karun lo si ese kokanla e ma gbo o verse 7 lo so wi pe o ni si kiyesi imanesi mo ninu tubu o si tan si peteru lara angeli oluwa si to wa o si lu peteru pepe o ni dide ki o si ma to mi leyin o ni lati oni lo aja ide re won si jade awon mejeji si nlo ewon ti a fi de peteru si jabo lowo re angeli oluwa o o ya wonu aye mi wa seke seke ti aye fi de mi ninu odun yi oluwa ma ja danu olorun ma ja danu oluwa ma ja danu o wi fun pe ya so re bora o si ma to mi leyin o si mu peteru jade ku ni ahamo ti aye fi si oluwa o to ba se pe angeli oluwa le mu peteru jade ninu ahamo ti aye fi si oluwa mi o o ya gbe mi na jade ku ninu ahamo ti o je iserere latojo to ti pe laye ti si omole lati gba to ti pe ni won o je o debi ti ogo re wa nitori ojo oni loruko Jesu nitori adua to ngba yi oluwa yo tu o sile o sumo ibi ayo re loruko Jesu amen amen loruko Jesu ti Nazareti o ya mo pase o ilekun aseyori mi ma si ni kiakia to ba se pe ilekun ti a fi rin se o tu nile etubu fun ra re ti ko si eni to tu oya iwa ilekun aseyori e ma si sile fun mi lodun yi ilekun orire e ma si sile fun mi lodun yi ilekun adawale ro yin si rere e ma si sile fun mi lodun yi loruko Jesu atemi atomo atebi ati iran mi agbodo sowo jere ninu odun yi loruko Jesu ti Nazareti ami baba ni oruko Jesu oluwa o daso asiribo mi lodun yi o aye maje o se si mi sita arakunrin atarabirin iwo lo ni adua yi o adua odun ni eyi ko yo enikeni sile o oluwa o ta ba ri awon alagbara okuku tabi alase ibi aye yi ti won lo ipo giga tabi ipo ola ti won gba eto eni lowo eni gbogbo igbimo agbe nipa nitori oku eniyan mo tun wi be lekan si iwo mama ma gba o gbogbo igbimo agbe nipa iwo baba ma gbo se gbogbo igbimo agbe nipa nitori ogun eniyan nitori nkan pe baba re ti won fe gba awon ikapo ninu molebi yin awon ikapo ninu iran yin oku ti baba re fi le ni won fe pa ole lori mo gbo o loruko Jesu imo ati agbara won yo di asan lori re loni loruko Jesu ti Nazareti ami ha oluwa gba mi
lọwọ ika eniyan to nfi ku wa mi kiri nitori nkan ni mi iba se o le tabi 419 afipo lo ni lọwọ gba tabi gbogbo igbimo apani lekun jaye nitori oko mi oluwa gba mi lọwọ won oluwa o je ki won kuku esin lodun yi loruko jesu ti nasareti ile to jogun yen ohun ni won fe gba lọwọ re o ile to nko yen lo nwo mo loju moto to sesera ohun lo nbi won ninu mama ati baba arakunrin atarabirin ipo giga to wa yi ohun lo nbi ota re ninu ero kan won ni pe ko ku ki won jogun kan imi re oluwa o gbogbo eda to nso mi eni ti mi o mo ateni ti mo mo eni to nfejo mi sun ni kokon gbogbo eyan ti nleku si mi e ma gba ire itiju lodun yi loruko jesu e subulule e o si ku pi bi atupa ti o le pe ni loruko jesu oluwa o je ki emi mi ogun aye o gbodo da mi legbodo ninu odun yi oro olorun ninu bibeli iwe awon bakeji chapter 21 mo soro nipa second kings chapter 21 lati ese kini titi de 19 itan nipa naboti ara jesreli to ni ogba ajara eyi to jogun lowo iran baba ti e oba haabu fe lati gba lowo re sugbon o kan lati fi fun oba eyi lo mu ki inu oba haabu baje ko le jeun be na ni ko si le esu oluwa o gbogbo eni to ronu nitori oro aye mi lati le se mi ni ibi ti o le je ti o le esu oluwa o je ko ni tohun o ku kile oni o to mo bi a ba wa ri eni to fe gbo ni tohun ni moran bi won o se baye mi je oluwa ja won o to tubujule logede ngbe loruko jesu ti nasareti idi ti mo se soro yi mama ohun ni pe nigba to ba o le je ti o le mu ti o si le esu jesi beli olori aje aya re wa wole o wole de oni ki lo se oba ti o le je ti o si le mu oba ni mo fe lati gba ile naboti sugbo kan lati fi fun mi jesi beli wi fun oba pe oni oba so mo pe oba lori ohun gbogbo ni ha ika eniyan oni da oloro iwo to ngbo mi mo tun wi be le kan si loruko jesu ika eniyan ko ni da oloro loruko jesu oni oba jeun oba lori ohun gbogbo ni to ba di laaro la emi yo gba ile ipin naboti fun o lo jeun ko sisun ah oluwa o gbogbo ota to nronu lati da mi loro tabi lati da emi mi legbodo lati owura ola to ngbimo yen po lati asale yi oluwa ma je kemi re o di ojo keji loruko jesu mama iwo na mo o enikan lo ngbero pe ka ran oni ku si o gbogbo emi agbe nipa gbogbo majemu alapata ni eyan iyen ni awon ayakila to fe pa ni tori owo re boya ibi kan lo ra ile si awon omo nile wa ro lokan won pe e je pa bobo ijare ko serious ka ta le re elomi loruko jesu won fi owo ara won sera won be ma gbo o aye re dara lodun yi ota oni lagbara lori re loruko jesu ti nasareti ami ami mama o ma tele mi lo ninu adua yi olorun fe o bibeli kiri ki so fun o pe oluwa nbe leyin re bi akoni eleru ko si ohun ija kan ati ohun ibi kan ti a le se si o ninu odun yi ti yo le se o nibi loruko jesu ti nasareti ami iwo sa mo gbadua yen olorun fe o si fe lati ran lowo olorun mi mo njade lo ojumo ti mo olorun mi mo njade lo gbogbo ibi ma de ninu odun yi o gbogbo ibi ma de ninu odun yi o ma je njade aipada dele olorun mi from January to December ma je nka won rara ojumo ti mo olorun mi mo njade lo baba ati mama olorun mi iwo ma gbo ori to ngo yi otito ni ojumo to mo olodun yi olorun ojumo to fe jade lo lodun to sese wo yi niyan o bo de se jade lo yen mo gbo iwo gbo ori yen ko de ma ba won ko
jade o da mi loruko loruko Jesu iwa oni kuku esi oni jade aipada dele from January to December o ni ririn ajo ma dele loruko Jesu o de ni toko roko toko roko to loruko Jesu ti Nazareth ami o ba mi gbadura yi o labe ojiji re oluwa ni mo fi emi aye ati amo mi ati iran mi le lori oluwa o ma je nkagbako lodun yi oluwa oluwa ma je nkagbako eyin omo olorun o eyin te mo riri adua odun eyin te mo nti adua odun je e ma bi olorun lori odun yi ojumo to mo mi loni ma gbo o awon kan ti jade lo lodun to koja be ni January ibere odun elomi February lori rin ajo arin parun won lo won o le pada dele mo adua abo to lagbara leleyi ninu odun yi from January to December oluwa ma je njade ai pada dele ma so fun olorun sugbon olorun fun won lanfani lati le ri opin odun o tun wa wo January layo ati alafia o tun to odun yi lo niyan o o tun to odun yi lo o tun to odun yi lo niyan ijade re loni koni je ti ku o tun to odun yi lo niyan o o tun to odun yi lo niyan o loruko Jesu emi oni ti sofin aye loruko Jesu boya o lowo moto ni arakunrin arabinrin to n gbo mi yi boya o gbe moto ti e jade fun ara re se pe idaji le yin ti jade ninu ile osan le yin ti jade ninu ile eyin sese jade lowo oro le yi bo loruko Jesu bo ba le ri adua yen se fun ara re oluwa o bi bo se n jade lo yi ti mo dagbere fun e bi atara ati yawo akomo mi nile oluwa ma je won ru oku mi pada wale e wa lo pade won lo hospital number won la fi da won mo pe yin lo yawo won oluwa ma je o sele si mi loruko Jesu o ma se baba to ba le gbadura yen daada je ka jijo ma gbadura yi olorun fe o inu olorun de dun si o ninu odun to wa yi o ni rogun accident loruko Jesu ogun plane crash ko ni je ti e o iwa ririn ajo yi ma gbo mi daada iwa to ti wa ni park moto iwa to ti wa ni garage iwa to ti wonu moto tabi wo to ti e ti wonu moto moto ti si afi moto ti e ti wa si o ti wa nlo won si n pero sinu moto te ori okan re ba ma gbadura yi o olorun ma je kemi orin lojo te bi n pona oluwa ma je ki n ba olori buruku wo kopo eni ti aye ti sepe fun eni ti asasi aye n da laamu oluwa o ma je ki n bo nito n wo moto po ba mi ma ka psalm yi psalm 21 emi yo gbe oju mi sori oke won ni nibo ni iranlowo mi yo ti wa iranlowo mi yo ti owo oluwa wa ti o da orun ohun aye oluwa mi ohun ki yo je ki o se mi ko ye lodun yi nitori o ti n pa mi mo lati ibere aye mi wa kiyesi eni to n pa Israel mo ki to gbe be ni ki sun oluwa ni olupamo mi ni odun yi oluwa ni ojiji mi le owo otun mi orun ki yo pa mi ni igba osan iwo na mo wi be mo tabi osupa ni igba oru oluwa yo pa lo ati abo mi mo lodun yi yo pa mi mo oluwa yo pa lo ati abo mi mo nigba ti mo ba jade nigba ti mo ba n pada dele olorun ma je ki n kagba ko buruku baba o fiso re so mi lodun yi oluwa ma je n kagba ko arakunrin atarabirin o ya fi owo re mejeji fi bo oju re ninu moto to wa yen alase yori ni o o ni kagba ko lodun yi loruko Jesu iwa to n fese rin so fun olorun lowo lowo yi oluwa ma je n jade ai pada dele o oju titi ni mo n gba lo yi oju ona popo ni mo n gba lo yi okada maji o gba mi moto maji o kolu mi eni titi e ti baje oluwa ma je ki n ba won pade olorun saanu aye mi lodun yi iwo ma so fun olorun alaanu ni olorun o fe lati gba olodun yi ma ba olorun soro be olorun le se ohun to fe o tori pe odun yi odun aseyori ni eyin arinrin ajo si ilu oyinbo tabi arinrin ajo lati nikan si bikan to je pe plane lo ma wo ogun plane crash ko ni je ipin re lodun yi loruko Jesu tori pe oluwa ni ojiji re ni apa otun re iwo to gbe moto jade yi
ogun accident o ni ba aye re pade iwa to lowo oko oju omi lati ile to kan si ibi kan lati ibi kan si ibi keji loruko Jesu oko re o ni da sinu omi loruko Jesu train ni wo lowo ibi kibi to wu ko fe ma lo o wa ni oko oju rin lo wu o lati wo loruko Jesu train re o ni jadanu loruko Jesu iwo na ma gbadua fun ara re olorun fe olosijan mi si olodun yi o oni ki n wa wi fun ope from January to December odun yi eni keni ninu eyin te n gbadua yi e o ni foju ku sunkun omo loruko Jesu ti Nazareti ami baba onise iya onise iru ise wo lo nse odun ayo re lodun eyi je o fi ise re jere lodun yi loruko Jesu baba mi moto iwa to n sise ijoba iwa to n sise osu iwa to je carpenter ni o onise owo ni mo n soro nipa e o mi o ti e wa fe moru ise to wu ko ma se ninu odun yi lo ti lu aluyo from January to December ise to ma so edo lori ire lati ibere osu odun yi wa bere si gba loruko Jesu ti Nazareti ami loruko Jesu ti Nazareti olorun yo si isura rere sile fun yin ogo tutu yo wonu aye eyin eniyan te n gbo ohun mi loruko Jesu ti Nazareti ami bibeli wi fun mi pe eyin ma kole e o ni kole fun elomiran gbe e ma sise e o ni sise fun omo elomi je gbo o baba ati mama gbogbo ise to fi ibere aye re se ti aye so pe o ni jere loruko Jesu ti Nazareti o ya jade ko ma jere si parere loni loruko Jesu ti Nazareti ami arabirin aye nda olamu nitori ogun airoko fe loruko Jesu o ya ami ti aye fi si olara ti o je ko ni butoko ayo ogun orun bere si pa ami yen re ninu aye re loruko Jesu odun aseyori re lodun yi o ya mo wa yan ojo ayeye kan fun o from January to December olorun ko mu ojo yin rere ayo yin loko re wa loruko Jesu o ma se gbeyawo ninu odun yi be lo ma ri be ni loruko Jesu o ya to ba le gbadua yi oluwa o ami ti aye fi ndaye mi laamu ti ko je ki ni aya rere tabi ti ko je ki ni oko rere oluwa je ko ma pare sonu mo gbadọ padi aya temi lodun yi iwo arabirin na ma so fun olorun mo gbadọ padi oko temi lodun yi gbogbo aso egan aso ibanuje ti aye fi wo mi ijoko oran ti aye gbe kale sinu idile wa pe bo se lo ni npada abo e fi le bi ran baba ati ya re se nsenu ti won ba ti lo ni oko won ma npada wa dale mosu ni ah arabirin o egun wo lo ni ko ma dale mosu na loruko Jesu kegun yen o pada lo ni loruko Jesu ti Nazareti iwo baba gbo o ma ye iyawo to ni bi iyawo o ba ku mo labe o le yawo lo bo le yawo lo iyawo lo funra re ah o ma ti kagba ko yi jina gbo ogun to ja lodun to koja re lodun to wa yi from January to December mo lo po lowo ogun yi loruko Jesu gbo aya o ni ku mo labe loruko Jesu iwo arabirin iwo gbo temi o loruko Jesu ti Nazareti ni mo tun gbadua fun wo na boko o ku mo lori oko o fi o sile boko o fi o sile iwo funra re o ni mo edi ti o di o o kan dede pale eru re mo o si jade ko ni oko to ba se pe egun idile baba re lo nju o lenu to ba je pe pe ta fi mole ninu iran yin lo nja o pe ke ma pada wale wa dale mo su lato ni lo oluwa yo ba egun yen je iwo omo o ya ile ti didi alaigboran okunrin ati alaigboran obinrin isekuse ati ifekufe wa gba aye re kan osi yi lo se lati ibere odun to koja titi di last year December senu egbe okuku to wa oju re sese wa ja wa yi nigba ti won pa gbogbo awon te jo n sare egbe buruku kiri o wa n sare le Jesu loni o wa bere si mu tesi ba awon na fe domo Olorun gbo o dara be na ni inu Olorun si dun si o sugbon ma gba ta ba ri gbogbo ogun to fi opamo loruko Jesu Olorun ko ma ba ogun na je lowo lowo yi loruko Jesu ti Nazareti ami gbogbo eyan to n gbo mi adua anu ati aseyori leleyi alagbara ni Olorun oba ti sise iyanu o mo ogo re fun olodun yi o de ma je ki aseyori re kan le odun yi e je ka jo gbadua fun ogo ati orile ede Nigeria
eje ka pariwo oluwa mo fi orile ede ile olowo oluwa o mama ati baba iwo na ma gbadua fun ijoba yen oluwa o oba to so won di opo ni samaria orile ede nigeria dowo re lodun yi from january to december from january to december january ti o lopin december ti o lopin ododun madun ododun ososu mosu ni orile ede nigeria a o ni figba kankan kere ra ebi mo orile ede yi loruko jesu mama iwo na ma gba o loruko jesu iyi pada rere pa orile ede nigeria bayi from january to december nigeria yo bere si serere e ma gbo o owo epo wale loruko jesu ti nasareti ina ijoba ma duro loruko jesu ase olorun ni fun yin gbogbo eri to ba gbagbo iyi pada rere pa orile ede yi loruko jesu ti nasareti aye pada rere pa nigeria loruko jesu ti nasareti e gbo o gbogbo eyin governor gbogbo eyin councilor gbogbo eyin chairman gbogbo eyin commissioner ti o nko ohun to wu ko ma se to ba ti wa leni to dipo kan mu ni orile ede yi loruko jesu ti nasareti asasi aye o ni mu yin e o ni sise o o lori orile ede yi mo fi akoko yi gbadua fun won lori ijoba ti won wa yi e o ni kuda ogonu nibe loruko jesu gbogbo igbimo olote ti won ma plan fun ijoba kan leyin oya o ogun orun bere si se won ma se lorile ede yi gbogbo eyin te ni lari te ro lokan ara yin pe ko ye ki mekunu o ja anfani ire oluwa yo da yin lowo ise duro gbogbo eyin ika eniyan te ni ipo lala te wa fi pa mekunu lekun loruko jesu owo agbara ina orun yo ma mu yin loruko jesu orile ede yi di tutu se bayi eyin te n gbadua pe ki nigeria o ma lojutu loruko jesu ohun gbogbo te ni yo pare loju emi yin orile ede yi di didun loruko jesu gbogbo omo nigeria e towo nibi te wa from january to december odun yi gbogbo wa la o jo ni aseyori kan le loruko jesu ti nasareti ami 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 loruko jesu bi mimu oluwa kaye ma fi mi pale odun mo bi mimu oluwa kaye ma fi mi pale odun mo o wa pelu mi jesu ma je ndoku o tomo tomo bi mimu oluwa kaye ma fi mi pale odun mo bi mimu oluwa kaye ma fi mi pale odun mo o wa pelu mi jesu ma je nsegbe o tomo tomo ona wa mi soke won la du ija ibi to wa ni be ti o bada wo re duro mo na wa mi soke won la du ija ibi to wa ni be ti o bada wo re duro mo na wa mi soke won la du ija ibi to wa ni be ti o bada wo re duro mo na wa mi soke won la du ija ibi to wa ni be ti o bada wo re duro Sodun ilodun ayo mi baba Sodun ilodun ayo mi o Sodun ilodun ayo mi baba Sodun ilodun ayo mi o From January to December ma je nka wole ri sokun Sodun ilodun ayo mi o Sodun ilodun ayo mi baba Sodun ilodun ayo mi o Sodun ilodun ayo mi baba Sodun ilodun ayo mi o